nípa ìjọ Revival Center a rí àwọn nǹkan ìyàlẹ́nu tí kò kí ń ṣẹlẹ̀ ní ìjọ Kérúbù tí kò dẹ̀ yé ọ̀pọ̀lọpọ̀ èèyàn bíi ká máa wọ bàtà wọ church bíi kó má sí pẹpẹ tí wàá fẹ́ mọ ìdí tó fi rí bẹ́ẹ̀ sá. Ọlọ́run á ràn wá lọ́wọ́. Ìjọba ọ̀run kan ní gbogbo èèyàn ni Bíbélì kan ṣoṣo sì ni ó wà. Ó ní Ọlọ́run ẹni ní ìgbà láíláí àti ní onírúurú ọ̀nà tó ti bá àwọn bàbá wa sọ̀rọ̀ nípasẹ̀ àwọn wòlíì. Ó ní ìgbà ìkẹyìn yìí ó ti pàṣẹ ọmọ rẹ̀ bá wa sọ̀rọ̀. Hébérù orí 1 ẹsẹ̀ 1. A ka ìwé ìtàn. Ṣé mo pé bọ́lọ́run bá rán yàn ṣe á fún yàn ní terms of reference. Ọlọ́run tọ́lọ́run rán wa ni pé o nílò ìsọjí ní Séráfù. Mo fẹ́ dá Séráfù padà sínú Bíbélì. Mo fẹ́ kí ohun gbogbo kó jẹ́ ní ìbámu pẹ̀lú ìwé mímọ́. Ìgbà tí Ọlọ́run dẹ̀ rán wa níṣẹ́ yìí mi ò lè ṣàìjẹ́. Ọ̀kan nínú àwọn ohun gbòógì tí Ọlọ́run sọ ni pé àwọn kankan wà tó jẹ́ pé ó dàbí fẹ́ǹsì tí ò jẹ́ kí àwọn èèyàn lè wọlé bó tilẹ̀ jẹ́ pé kò mú kí àwọn èèyàn náà lè jáde. Àwọn kan wọ̀nyí ni Ọlọ́run dẹ̀ bẹ̀rẹ̀ sí dárúkọ wọn fún wọn. Ẹlẹ́ẹ̀kejì ni pé àkókò tí a wà ní abẹ́ ìjọba oore ọ̀fẹ́. A kò sí nínú ẹ̀sìn àwọn Júù mọ́. The Christian church is different from Judaism. Ẹ̀sìn àwọn Júù ó ń ṣe àmúlò Old Testament fún ètò ìjọsìn rẹ̀. Ṣùgbọ́n ní abẹ́ májẹ̀mú tuntun Jeremiah 31:31 ó ní ọjọ́ ń bọ̀ l'Olúwa wí èmi ó ṣe májẹ̀mú tuntun pẹ̀lú ilé Ísírẹ́lì kì í ṣe irú májẹ̀mú tí mo bá àwọn bàbá wọn dá ní aginjù nínú èyí tí wọ́n gàn. Ó ní ṣùgbọ́n nígbà tọ́jọ́ yẹn bá dé òun ó fi òfin sí àyà wọn, òun ó jẹ́ Ọlọ́run fún wọn, wọn ó sì jẹ́ ènìyàn wọn, òun ó kọ òfin sínú ọkàn wọn. Nígbà tó dé Hébérù orí 8 ẹsẹ̀ 7 ó ní ìbáṣe pé májẹ̀mú ti ṣáájú kò ní àbàwọ́n a kì bá ti wá àyè fún májẹ̀mú mìíràn. Ohun tí Jésù wá ṣe ni wípé Jésù wá kì í ṣe pé òfin kò dára, òfin dára, ṣùgbọ́n ènìyàn torí pé èèyàn ni wá a ò ní agbára láti kó gbogbo òfin já. So ìdí nìyẹn tí oore ọ̀fẹ́ fi wá ó wá sọ nínú Gálátíà orí 5 ẹsẹ̀ 4. Ní Gálátíà orí 5 ẹsẹ̀ 4 yẹn ó sọ pé ẹ̀yin tí ẹ̀ ń fẹ́ kí a dá yín láre nípa iṣẹ́ òfin ó ní ẹ ti ṣubú kúrò, ó ní a ti yà yín kúrò ní ọ̀dọ̀ Kristi, ẹ ti ṣubú kúrò nínú oore ọ̀fẹ́. Kí ni nǹkan tí arákùnrin Paul tó ń gbìyànjú láti sọ bí? Ohun tí arákùnrin Paul ń sọ ni pé bí ẹnikẹ́ni bá sì fẹ́ gbé ìgbé ayé rẹ̀ nípa pípa òfin májẹ̀mú láíláí mọ́ ẹni yẹn kò nípìn nínú Kristi. Àwọn tí ẹ̀ ń wí yìí fún àpẹẹrẹ pé tí wọ́n bá ń gbàdúrà nínú májẹ̀mú láíláí wọ́n gbọ́dọ̀ kọjú sí Jerusalem nítorí níbẹ̀ ni àpótí ẹ̀rí wà. That's the reason why the tabernacle must face the east. Òun ló fà á sí ilé ìjọsìn tó fi jẹ́ pé ìlà oòrùn ló gbọ́dọ̀ kojú sí. Ṣé mọ̀ pé east ní Jerusalem wà? Ṣùgbọ́n Jésù ti wá, ó ti ní ẹ wá sọ́dọ̀ mi gbogbo ẹ̀yin tí ń ṣiṣẹ́ tí a dẹrù wọlé lórí, ó káńsù iṣẹ́ òfin. Ẹ jẹ́ kí n fún yín ní àpẹẹrẹ mìíràn tí mo dẹ̀ fẹ́ kẹ́ ẹ di ọwọ́ mú. Wọ́n mú obìnrin kan nínú ẹ̀ṣẹ̀ àgbèrè, wọ́n sì fẹ́ sọ lókùtà pa. Wọ́n dẹ̀ mú, kí ni òfin sọ? Òfin sọ pé kán sọ obìnrin yẹn lókùtà pa. Gbàtán dẹ̀ mú obìnrin yẹn dé ọ̀dọ̀ Jésù, ó kọ kankan sílẹ̀, ó bi wọ́n, ó ní bí ẹnikẹ́ni ò bá dẹ́ṣẹ̀ rí ó ní kọ́kọ́ sọ obìnrin yìí lókùtà pa. Gbogbo wọn túká. Kí ni Jésù sọ fún obìnrin náà? Ṣé Jésù sọ obìnrin náà lókùtà pa? Ó sọ fún obìnrin náà pé máa lọ, èmi náà ò dá ọ lẹ́bi o, ṣùgbọ́n máa lọ, má ṣe bẹ́ẹ̀ mọ́. Ohun tí Ọlọ́run fẹ́ ni oore ọ̀fẹ́. Ìṣeféfé wa, ìgbìyànjú wa kò lè tẹ́ Ọlọ́run lọ́rùn. Ìgbàgbọ́ nínú Kristi
òun la fi gbà wá là. Éfésù orí kejì ẹsẹ̀ kẹjọ ó ní oore ọ̀fẹ́ la fi gbà wá là nípa ìgbàgbọ́. Now ìdí nìyẹn ọ̀pọ̀ àwọn ìjọsìn tí ẹ wí yìí ó wá diwọ́ mọ́ òfin májẹ̀mú láéláé. Òfin májẹ̀mú láéláé tó dẹ̀ diwọ́ mọ́ yìí àwọn òfin wọ̀nyí gan a ò kọjá. Kí n fún yín ní àpẹẹrẹ, ó ní nígbà tí obìnrin bá ní ìsun, ní àsìkò tí obìnrin bá ní ìsun ẹ̀, pé obìnrin yẹn ó gbọ́dọ̀ wà ní ìyàsọ́tọ̀ fún ọjọ́ 7. Bẹ́ẹ̀ ni àti bẹ́ẹ̀ kọ́, ẹjọ́ fún ọjọ́ 7 ló ní kó ní ìyàsọ́tọ̀. Ó ní obìnrin yẹn gbọ́dọ̀ wà ní ìyàsọ́tọ̀. Mo fẹ́ kà ní o láti inú ìwé Léfítíkù. Mo kà láti inú ìwé Léfítíkù orí 15 ẹsẹ̀ 19 ni mo ti fẹ́ kà. Ẹgbọ́n kan tí Yorùbá Bíbélì tí mo ń kà yìí, ẹgbọ́n kan tó sọ, ó ní bí obìnrin bá ń ṣe nǹkan oṣù rẹ̀, obìnrin yìí wà ní àìmọ́ títí di ọjọ́ 7. Ẹnikẹ́ni tí ó bá fọwọ́ kàn án yóò wà ní ipò àìmọ́ títí di ìrọ̀lẹ́. Ẹjọ́ ó sọ pé ọjọ́ 7 àbí bó bá wà ní ìsun rẹ̀, bó bá ṣe ọjọ́ kan ló fi ṣe, ọjọ́ mélòó ló fi wà láìmọ́? Ọjọ́ 7. Bó bá ṣe ọjọ́ 3 ló fi ṣe, bó bá ṣe ọjọ́ 5 ló fi ṣe, ọjọ́ mélòó ló fi wà láìmọ́? Ọjọ́ 7. Ọjọ́ 7 ni ntí òfin sọ nìyẹn. Àwa sọ bí ìjọ a ní apá òfin yẹn mọ́. Ẹ̀yin obìnrin náà ni ẹ kọjú sí mi yìí. Ṣé ọjọ́ 7 ni ẹ ń lò lẹ́yìn àgọ́? Ọjọ́ mélòó lẹ wá ń lò? Ọjọ́ tí ó bá ti parí, òkè Olúwa ṣe ó ti parí, à ń lọ ìjọsìn ní ọ̀la, ẹ ti rú òfin. Ìdí ni pé ọjọ́ 7 ni òfin sọ. Òfin kò sọ pé nígbà tó bá ti parí o lè wọlé. Ìbéèrè mi tí mo béèrè láìpẹ́ tí ẹ̀mí mọ́ bí mi ni pé a nítorí pé wọ́n wà ní ìsun yẹn wọ́n jẹ́ aláìní, àbí bẹ́ẹ̀ kọ́? Wọ́n ní ẹni tó bá fọwọ́ kàn tàbí tó fọwọ́ kàn ẹni yẹn náà jẹ́ aláìní. Ẹ jẹ́ kí n béèrè ìbéèrè ńlá méjì. Obìnrin onísun ẹ̀jẹ̀ fọwọ́ kàn Jésù. Kí ni Jésù ṣe nígbà tó obìnrin onísun ẹ̀jẹ̀ fọwọ́ kàn tán? Ó lọ wẹ̀ àbí? Kò wá sùnmọ́ lọ́jọ́ yẹn, kò ya jáde mọ́ rárá, kò bí bẹ́ẹ̀. Ohun tí Jésù sọ fún wa ni pé ìbéèrè kejì, mo ti ẹ̀ dúpẹ́ pé ọmọbìnrin tí mo kọjú sí yìí ẹ̀mí máa ń lò ọ́. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Ṣé ní ìgbà tí obìnrin bá ní ìsun, ọmọbìnrin tó ní ìsun, madam tó ní ìsun, ẹ̀mí ìbàlẹ̀, ẹ̀mí máa ń bàlẹ̀? Kí ló dé tí ẹ̀mí máa wá ń bàlẹ̀ aláìní? Nǹkan tí ẹ̀mí máa sọ fún wa ni pé èmi ò sọ pé kò mọ́, ẹ̀yin èèyàn lẹ sọ pé kò mọ́. Torí tí ò bá mọ́, ẹ̀mí mímọ́ sàlá pé a sọ pé ẹ̀mí èérí, a sọ pé ẹ̀mí ìdọ̀tí, a sọ pé ẹ̀mí àìmọ́. Ẹ̀mí mímọ́ ti wá ń bàlẹ̀ ẹni aláìmọ́. That's just logical. Ìdí nìyẹn tó fi jẹ́ pé nígbà tí àwa débi, ohun tí Ọlọ́run sọ fún wa ni pé Bíbélì ni ká tẹnu mọ́. Ká má tẹnu mọ́ ìlànà, ètò àti àgbékalẹ̀ ènìyàn. Torí mo bá ka ara nǹkan Ọlọ́run tó sọ fún Kólósè, mo kà láti Kólósè. Kí ni yìí ti ń jọ ìwàásù lọ? Amen. Ẹ má ṣe jẹ́ Kólósè orí 2 ẹsẹ̀ 18. Colossians, no, ẹ jẹ́ ká gbé láti 16. Colossians chapter 2 verse 16. Máa kà dé 18. Ẹ máa gbọ́. Nítorí náà, ẹ̀yin Revival Center àti gbogbo ẹni tó fẹ́ dìde fún iṣẹ́ ìsọjí ní ilẹ̀ yìí, ó ní nítorí náà ẹ má sì jẹ́ kí ẹnikẹ́ni ṣe ìdájọ́ yín nípa ti jíjẹ. Wọ́n jẹ báyìí, wọ́n jẹ báyìí. Àwọn ti ríran sí, wọ́n ní kò gbọdọ̀ jẹ lá, wọ́n ríran sí, wọ́n ní kò gbọdọ̀. Ẹ má sì jẹ́ kí ẹnikẹ́ni kó ṣe ìdájọ́ yín nípa ti jíjẹ tàbí nípa ti mímu tàbí ní ti ọjọ́ àsè, ọjọ́ àjọ̀dún báyìí lélẹ́yìí, ọjọ́ kìíní kan báyìí lélẹ́yìí, tàbí oṣù tuntun tàbí ọjọ́ ìsinmi. Akẹ́nìkan sọ pé ọjọ́ Saturday nìkan ni wọ́n gbọ́dọ̀ worship,
wọ́n lè worship ní Sunday Sabbath law ní ọjọ́ Sunday tẹ́ gbúdọ̀ dé ẹnu ọ̀nà ṣọ́ọ̀bù yín gbúdọ̀ lọ wáṣu lóko gbogbo ìyẹn ni Jésù ti kánṣu. Ìyẹn ò ní ká má ya àkókò sọ́tọ̀ fún Ọlọ́run wa. Náà ó ní àwọn tí í ṣe òjìji ohun tí ń bọ̀, ó ní ṣùgbọ́n ní ti òtítọ́ nínú Kristi ni a ti mú wọn ṣẹ. Christ himself has come and fulfilled the law. So tó bá ti believe Christ, you have fulfilled the law in Christ. I don't know whether you understand. Ó dàbí ọ̀rọ̀ yìí dàbí ẹni tí you are a medical person, ẹni tó dàbí ẹni tó lọ sí hospital tó ṣe kíni insurance, this medical insurance ti federal, bẹ́ẹ̀ ni tí wọ́n máa ń sanwó tó jẹ́ pé tó bá ti lọ sí hospital, tó bá ti lọ sí hospital you only pay 10% of your bill. Èmi jẹ́ civil servant, tí mo bá ti register mi gbogbo family is covered. My family don't need to pay, they don't need to do anything. When they go to the hospital they will take free treatment. I will only go there and pay 10%. Christ has paid the price. I don't need to pay anything again. I don't need to observe the law. The moment I believe Christ, I have observed the law inside of Christ. Now, only àwọn tí ṣe òjìji, ó ní nínú Kristi ni a ti mú wọn ṣẹ. Ẹ̀wọ̀ ẹsẹ̀ 18. Ó ní ẹ má ṣe jẹ́ kí ẹnikẹ́ni tí ó ní inú dídùn nínú ìrẹ̀lẹ̀ èké, voluntary humility, àti bíbọ àwọn áńgẹ́lì lọ èrè yín gbà àwọn màláíkà tó wọlé ẹ̀foríbalẹ̀ fún wọn. Ẹ má ṣe jẹ́ kí wọ́n lọ èrè yín gbà. Ẹni tí ń dúró lórí nǹkan wọn ni tí ó ti rí, tí ó ń ṣe féfé asán nípa èrò ti ọkàn ara rẹ̀. Wọ́n ti sọ ìdàpọ̀ wọn pẹ̀lú ẹni tí ó ṣe orí nù. Ẹni tó bá ti jókòó ti òfin la máa múṣẹ yẹn, ó ní ó ti sọ ìdàpọ̀ ẹ pẹ̀lú ẹni tí ṣe orí nù. Ìyẹn ni pé the relationship with Christ is broken. So nǹkan tó tóbi ni à ń gbé ṣeré tá à ń pè ní lánàá. So ìyẹn ló fà á ṣe mọ̀ pé nínú májẹ̀mú láíláí yẹn ò ní àlùfáà gbọ́dọ̀ wọ inú pẹpẹ, ṣùgbọ́n pẹpẹ yẹn wọ́n gbọ́dọ̀ fèèlì, àbí kí àlùfáà yẹn tó wọnú pẹpẹ ó gbọ́dọ̀ ṣe ìrúbọ. Ṣé ẹ ń ṣe ìrúbọ kẹ́ tó wọ tí àwa wọṣọ kò léèwọ̀? Even in secular programs ẹnìkan máa wà tó coordinate. Ìdí nìyẹn tó fi jẹ́ pé kì í ṣe ẹ̀ṣẹ̀ pé ẹnìkan tẹ̀ ṣáájú sìn. It's not a sin. Ibùn ètò ìsìn wa, it's not a sin. A béèrè ìdáríjì ẹ̀ṣẹ̀, a béèrè fún ìyàsímímọ́, a béèrè fún ìsọ̀kalẹ̀ àwọn ogun ọ̀run. Àwọn kan wọ̀nyí kì í ṣe ẹ̀ṣẹ̀. Bí a ti ṣe wọ́n ò ní wàhálà. Irú ta ló ṣe, irú ta ló coordinate, irú ta ló handle ẹ̀. A lè sọ pé a fẹ́ béèrè fún ìdáríjì ẹ̀ṣẹ̀ ká ní kẹ́nìkan ṣoṣo nínú wa kó gbàdúrà. Ṣùgbọ́n nígbà míì ó máa dá ká ní gbogbo wa ká jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wa, gbogbo wa ká dẹ̀ gbàdúrà fún ìdáríjì ẹ̀ṣẹ̀ yẹn dípò tí ẹnìkan ṣoṣo yóò fi mọ̀ gbà. But ètò ìsìn wa kò ń ṣe wàhálà fún wa, kò sí nǹkan kan tó wrong nínú ọ̀pọ̀ ètò ìsìn wa. So ìdí nìyẹn ká dẹ̀ tó wọlé, ká tó wọnú sìn, ká tó jáde. Ìdí táwọn òfin ṣe kì í ṣe pé ẹ̀ṣẹ̀ ni, ẹ̀ṣẹ̀ kọ́, but of what relevance? Ọmọ ibi tó fẹ́ jókòó tẹ́lẹ̀. Ẹja akọ àwọn kan wọ̀nyí láti ọ̀dọ̀ àwọn Catholic, láti ọ̀dọ̀ àwọn Anglicans ni a ti kọ́. A ò sì lè bú àwọn bàbá wa tí wọ́n bẹ̀rẹ̀ torí àwọn àjọ wọ̀nyí ni wọ́n ti wá. Ṣùgbọ́n kì í ṣe ibi tí wọ́n bá mọ́ làwa náà ti gbúdọ̀ stop. We must be building on what they started. I've read the story of Orimolade over and over again. I just bought a book, the history of sickness movement church Surulere. Mo ti ń kà á lọ gbogbo ọbẹ̀ náà kò síbi tí Orimolade ti ń tan abẹ́là láti ṣèṣe. In fact níbí yìí wọ́n sọ báwo ni wọ́n ṣe wọ aṣọ àdúrà, kò ju pé
ìgbà tí wọ́n fẹ́ ṣe ìwọ́de àkọ́kọ́ lẹ́yìn ọdún kan tí wọ́n bẹ̀rẹ̀ bí àwa náà ṣe rán yúnífọ́ọ̀mù nígbà tá a bá ṣe convention àbá wa àwọn tí ó bá wọ́de wọ́n wọ aṣọ funfun ó dẹ̀ yẹ wọ́n ó dẹ̀ fine and after they return they adopted it and they are using it kẹ́nìkan má pàjá lọ́bọ̀ pé ẹ̀mí mọ́ ló sọ bẹ́ẹ̀ ìbẹ́ ìmọ̀ bá sọ bẹ́ẹ̀ ń gbà ó sì ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ bó bá wa ṣé kò gbúdọ̀ sọ ohun tuntun máa ní ìdí nìyẹn tó fi jẹ́ pé àwọn kan wọ̀nyí ní kọ́ ni a ò jẹ́ kí wọ́n jẹ wá lógún bàbá wọnú ilé ìjọsìn wa tọwọ́ bàtà déédéé bọ́ọ̀wọ́ bàtà déédéé sáà ti wọlé ìjọsìn jókòó gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run fi tọkàntọkàn yin Ọlọ́run nígbà tí ìyìn bá dé tó bá dé àsìkò àdúrà fi tọkàntọkàn gbàdúrà bó bá dé àsìkò tí a ń gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run fi tọkàntọkàn gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run àwọn kan fún mi ló jẹ wá lókè nítorí náà mo ń retí pé ó yẹ kí ọmọ Revival Center lè ṣàlàyé fún ẹnikẹ́ni ẹ má gbọ́ dáadáa bẹ́ẹ̀ bá lọ yunifásitì lọ ṣe course wọ́n pe course kan ní wọ́n pa àwọn courses kan ní compulsory course wọ́n pa àwọn kan ní elective ṣe rí compulsory course tó o bá pass ẹ ò ní graduate tó bá pass gbogbo other courses tó bá fail the compulsory course ẹyọ kan tó bá pass ẹ ò ní graduate tó bá pass gbogbo compulsory courses ẹ nínú àwọn other courses tó bá ti ní the number of required credit kún èyí tó ṣe you will graduate even if you fail one of them ṣe rí compulsory courses wà nù Bíbélì ó ní unless a man is born again compulsory ni ó ní without holiness no man shall please the Lord compulsory ni o so ká má wá ṣe pé àwọn minor courses àwọn kan tí ó compulsory làwa jókòó tì àwọn compulsory tí gangan àkàsí ọ̀rọ̀ ọ̀kadà tún bí àkàsí ọ̀rọ̀ ká gbé nínú wà mímọ́ àkàsí ṣùgbọ́n àwọn tí ò compulsory bọ́ tàbẹ́là tó gbàgbà kò pé ká dúró ọmọ gbà bọ́ tàbẹ́là kò pé ká dúró ọmọ gbà am I correct bọ́ kojú sí ìlà oòrùn bọ́ gbàdúrà yóò gbà kọ́ kojú sí ìwọ̀ oòrùn kọ́ gbàdúrà yóò gbà ó já sí pé ibi akọjú sí is minor èyí tó ṣe kọ́ tó gbàdúrà is minor so I don't want to be a pastor who major in the minor I want to major in the major.